Àkọ́kọ́, Evangelist Elijah Akintunde, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ fídíò mi yìí. Àkọ́kọ́ nìyẹn. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ, ẹ dákun ẹ̀gbọ́n, ń bo lẹ́ bá ń gbúrò àti wa Kẹ́mi Afọlábí. Wọ́n ní wọ́n wà ní Amẹ́ríkà, nǹkan ò ní sẹ̀mí wọn. Wọ́n ní bí èèyàn bá ti ní ìgbàgbọ́, kí gbàgbọ́ èèyàn kó dẹ̀ mú lára dá. Àǹtí yìí nígbàgbọ́ wípé kò sí ohun tó máa ṣàwọn. Nítorí tó sì jẹ́ pé ìgbàgbọ́ wọn padà mú wọn lára dá. Tẹ́ ẹ bá gbàgbé bí nǹkan bíi ọdún márùn-ún sẹ́yìn. Ó ti ju ọdún márùn-ún báyìí lọ tí ìròyìn gbé wípé àìsàn kan ń dà wọ́n láàmú. Tí wọ́n sì ní dókítà àbáwọn ìgbìmọ̀ àyẹ̀wò gbà yẹn. Wípé wọ́n sọ fún wọn wípé àìsàn tó ń ṣe wọ́n yìí o, wọn ò ní ju ọdún márùn-ún lọ tí wọ́n fi kúrò lórílẹ̀ yìí pẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ ẹlòmíì lè ti ronú, àìmọye ẹlòmíì tó jẹ́ pé wọ́n ò lò láìsàn kan lára. Kí àìsàn yẹn tó pa, ó ti máa kú kí kó tó dé. Àìsàn yẹn gan lè má pa mọ́ tó jẹ́ pé ìrònú wípé àìsàn báyìí ló máa pa òun, a ti wá pa á. Tó sì jẹ́ pé àkọ́mọ pé àìsàn yìí ló padà wá pa gan mọ́. Àwọn tí ẹ̀ àwa lérò rárá wípé wọn ó kú ni kú sì mú lọ. Ẹ rí pé Ọlọ́run tóbi lọ́ba. Ẹ jẹ́ mú ìtàn kan wá. Dókítà kan wà, ó jẹ́ dókítà tó gbajúmọ̀, ó gbajúmọ̀ gan. Bí ó gbajúmọ̀ dé, tó bá gbá láìsàn lọ́bẹ̀, tó bá ti láláìsàn ó yè, yóò yè. Ṣùgbọ́n tó bá ní aláìsàn ò ní yé o, káwọn mọ̀lẹ́bí rẹ lọ rí raṣọ àti epo sí, yóò kú ló sọ yẹn. Ó wá dọjọ́ kan, wọ́n á gbá aláìsàn kan wá bá. Wọ́n sì gbá aláìsàn yìí dé. Wọ́n gbé aláìsàn yìí dé, ló bá rí i, ló bá ní kí wọ́n tètè lọ, ó kọ oògùn kan fún wọn pé kán lọ gẹ́ẹ̀tì oògùn yẹn wá. Tó bá fi lè ju ìṣẹ́jú márùn-ún lọ, tí wọn ò bá gẹ́ẹ̀tì oògùn yìí wá, aláìsàn náà máa kú. Làwọn fámílì aláìsàn yìí má bá sáré, wọn lọ rí gẹ́ẹ̀tì oògùn wá. Dókítà padà sínú ọ́fíìsì ẹ̀. Nígbà tí wọn ó fi gẹ́ẹ̀tì oògùn yìí dé, dókítà gbórílé tébù ọ́fíìsì ẹ̀. Wọ́n jí dókítà tì, dókítà ò jí mọ́, ó ti gba ibẹ̀ lọ sọ́run àrèmábọ̀. Nǹkan kan ò sì ṣe dókítà, dókítà sì kú. Aláìsàn tí wọ́n sì sọ wípé yóò kú láàrin ìṣẹ́jú márùn-ún, nǹkan kan ò sì mu tó fi lo oògùn tó fi wà láyé àti láàyè. Dókítà tó sì ní yóò kú sì ti kú. Ṣé rí pé iṣẹ́ Ọlọ́run lágbára pọ̀. Àti Kẹ́mi Afọlábí tí àwọn èèyàn bá gbàdúrà ńgbà náà gankan wípé nǹkan ó ṣe láàrin àárín ọdún márùn-ún. Ọdún márùn-ún ti pé ó ti lé nǹkankan ò ṣe, nǹkan ò sì ní ṣe, kò ní ṣàwa náà, kò ní ṣẹ̀yìn náà lágbára t'Ọlọ́run. Ṣùgbọ́n rírò tèèyàn ṣíṣe t'Ọlọ́run ọba, gbogbo ipò téèyàn ò bá wà, ẹ má jẹ́ sọ ìrètí nù. Gbogbo àìsàn tí ò bá dé bá wa, ẹ má jẹ́ sọ ìrètí nù wípé bóyá àìsàn náà ni ó, kódà kán ní ó ti pa àwọn ìran kan rí, ẹ má jẹ́ ní nígbàgbọ́ pé yóò pa wa. Ẹ jẹ́ gbà wípé ihun tá a kọ máwọn bíi kádàrá ni kò ní ṣẹlẹ̀ sí àwa. Irú ẹ̀ ni ọgbọ́n tí mo fẹ́ kí a kọ́ lára Kẹ́mi Afọlábí. Ó wà lámẹ́ríkà tí nǹkan kan ṣe. Ẹ wá wo àwọn tí a lérò wípé wọn ó kú ní ọdún ní 20 years to this time. Mo fi Afọlábí, kò sí ẹni tó lè rókù sí láyé ńgbà yẹn. Sisi Quadri, Quadri Ìbámijí, ta ló lè rókù sí pé yóò kú? Mohbad, ta ló máa rókù sí pé yóò kú? A ti gbọ́ pé bàbá ti dàgbà, àkóṣágbà náà tó nùfẹ́ lọ, Ògúngìnmí, táwọn náà ti dágbé fáyé fún ayé yìí kó dìgbà ó ṣe ní àná. Bàbá náà ti dágbére fáyé. So bó ṣe wọ Ọlọ́run ọba ló ń sọ láwo. Àná àbíkẹta náà Ògúngìnmí náà dágbére fáyé. Ọlọ́run fọ̀run kẹ́ bàbá yìí. Eléyìí tí mo fẹ́ sọ nípa ti Elijah Akintunde, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ rèé. Ṣé rí bí èèyàn ò bá tí ì kú, tá a fẹ́ lo ogún rẹ̀, ẹ jẹ́ á jẹ́ kẹ́ni yẹn mọ̀ wípé a fẹ́ lo ogún òun. Kó jẹ́ ó bá wa sọ̀rọ̀ sọ̀rọ̀ wí, tá a bá lo ìtàn èèyàn kan
ka je o mo wi pa fe lu itan o ba won o se o ba wa o se theater wi ta ba lu itan nikan fi ko film e ja je ke niyan mo wi pe a fe lu igbesi aye e ko film baba wa ile ja Akintunde won fe gborin kan jade e ti akole orun orin yan je ogun gbolohun ogun gbolohun ogun tin ja yan bi oro enu ko lo mo jo ja wa ka mo si so ke na si mo si wa gbo ṣùgbọ́n baba to ni orin yi won ti so orin yen le lati won ti se won ya won se audio re ni 2010 won de ya visual re ni 2013 ṣùgbọ́n won lanfani ati wa social media bi gbogbo awa ta wa nbe bayi lati le pokeke orin won ṣùgbọ́n orin won wa ni YouTube wa ni awon audio mic kankan teyan ti le download nbe baba yen oruko won ma je Evangelist Elias Agibi se loko won ma je awon ni won ni orin eyi ti ba Elijah Akintunde Olorun so be fe gbe jade laipe baba yi si nbinu won nbinu wi pe lai si lai ku awon orin awon ni awon ti won ti dologbe yi ti mo da ko si waju ogode emi pin ko ni get any kokan wa lagbara t'Olorun baba wa Elijah Akintunde e da kan e ba wa se atunse lorin orin ti baba wa Elias Agibi se ti won we Agibi se remimire ti won to ye pa won na ni e da kan e tori Olorun o e se to en wo wa ni kan ni bindore Facebook wa e na follow wa ke like page wa get the subscribe to YouTube wa Aberoro TV number 1 yen fun ipolowo oja tin na ireloju wuri irelamari o e pe wa e je ka ba yin boost page yin ka de ba yin ipolowo oja yin ele o assalamu alaikum. Aberoro TV, ìtẹ̀síwájú ọmọ Yorùbá.